Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv. Swobby. Oh yes! Igbatun ti de o, igbatun la wa yi, e ma pe wa lagbero mo, osise ijoba la wa nse. Ani e ma pe wa lagbero mo. Oni je ijoba la wa. Igbatun ti de bayi si gbogbo in to nje igbokigbodo oko ni ipinle Eko ati in to je intamo si awon osise oju popo ati osise ero oko. Ibudoko gbogbo ti a mo si awon onimoto rora sare onimoto rora nibe yen ohun lo fa ti mo fe bi foran yin han yin te ma ri igba otun e to de ba egbe onimoto ni ipinle Eko nibi to je se pe won ti fun won lato tutun onenenene e to si je pe suit bayi ni won ko si ti awon iwa n pe ni court won ti duro wa mwa bayi o te ma ri won pelu awon oga loga lenu ise ohun bi won ti mura ti won se dun ri gege bi omo ni moto ti won pe ko si agbero ninu wa omo ni moto ni wa a si ni ministry eju je se pe ba sise anbe labe ijoba ipinle Eko nibi ti a tin gboran si joba lenu ti gbogbo e to tin tun to ndun yin jinjin e wa wo mc Oluomo ati awon loku e ti won se kurajo bi aso yi bo se ye won to si duro wa mu lara won ase bayi le musidi to ninu court e wa wo foran yi ke ri nti mo so ke wa wo bi gbogun won bi won se jo yo tinu won dun bi pe igbadun o ti de ba ise oko ni ipinle Eko igbadan o matu o lanu oro ni Olorun ma baba yi je fun wa Come on.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe, subscribe e hete. Facetv, Oswobi.